tó Elédùmarè ọba góògó, ọba àdìkí, ọba àdìgí, ọba afẹ́nifẹ́re, ọba àjọ àpè agbénimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba lọ́gọ́lọ́lá ní ìlẹ́yẹ, ọgbọgba tí gbára àdúgbò, agbọ́gbò tí fi ọmọ ẹ̀mí ọ̀fìn ìbà. Ìbà bàbá, ìbà yèyé, ìbà àwọn arúgbó aṣọ mọ́balẹ̀, akáṣọ lérí mọ́rẹ̀rù, obìnrin bàmùbàmù tẹ̀yànyàn, ìbà yín o. Ìbà aláàlú ògiri òkò, òbẹ̀lẹ́kún sunkún kẹ́rù òbẹ̀lẹ́kún òbádàtọ̀ tí ò tó dá sí ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ṣẹ̀jẹ̀, onímẹ̀sùmí láàárọ̀ yìí ṣòfò ẹ̀bàrà sí jẹ́lá tán pa. Èṣùmọ̀ṣẹlẹ̀ Yorùbá, èṣùmọ̀ṣẹmí ọmọ ẹlòmíì ni ọlọ́ṣẹ́. Láàlú dọ́rẹ̀ abamba, òfẹ́ bàtà kùjú bàmùbàmù. Ilẹ̀ ògẹ́rẹ́ ó dọwọ́ rẹ, ilẹ̀ jojú wa ṣe gbogbo ìrìn àjò tá a bá rìn lónìí, dákun jojú wa ṣe. Gbogbo àwọn èèyàn mi, adúpẹ́ lọ́wọ́ yín gbogbo, adúpẹ́ ribiribi. Wọ́n ní yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí sí. Adíáfẹ́rù ọmọkùnrin òde ìgódó, ọ̀pẹ̀ àyàn Ifá kò lè sọ̀rọ̀ èmí sí. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun, adúpẹ́ àwọn tó wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ní tó ṣe ní pẹ̀lẹ́. Ọmọ èèyàn ló rí ni tí ò ṣe bí ẹni pórí ni. Adúpẹ́. Bọ́dà mi kan láti Newcastle, Bọ́lá Ìfẹ́ Olú Àjàgbé, mo wà lálàáfíà ara, mo dúpẹ́ gan pé ẹ kàn sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn mọ́mì wa kan láti Amẹ́ríkà tó yẹ kí n ti bá sọ̀rọ̀ láti bí ìjẹta ìjẹrin tó ti send voice note sí mi. Ààyè yẹn tight gan, ó tight gan. Àti bọ́dà mi kan náà l'Amẹ́ríkà, the same thing. Mi nǹkan mọ state tán wà ní, but gbogbo wọn náà wọ́n kàn sí mi. Then dáàdi wa kan ní Spain, àwọn náà béèrè mi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mélòó mo fẹ́ kà. Bàbá àṣàgbò yìí sí kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ọpẹ́ ni fọ́lọ́run. Àlàáfíà ara ó wà, ṣùgbọ́n ààyè ni ò sí. Òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Mò ń jíjáde 5 a.m. Mò ń wọlé ńgbà mí 12 a.m. Ṣẹ̀rẹ̀pọ̀ tight gan, kò sáyè fún mi láti jókòó ìṣẹ́jú méjì mẹ́ta láti bá yẹn sọ̀rọ̀. So ó le gan. Ọ̀gá mi kan ló ń set up business kan, adẹ̀ ní láti bá mójútó. Ìdí nìyẹn, ibẹ̀ la wà tá yanjú. À ń expand the business wa, iṣẹ́ wa. So ẹ mọ̀, ó nídìí kí àwọn èèyàn kan dá ọpọlọ jọ ká fi mọ bí tá a fẹ́ gbé ní àjò yẹn gbà. Being one of the management, so wọ́n á need the contribution everybody. Gbogbo our meeting one meeting or the other ni láti make sure pé everything jọra wọn, but ọpẹ́ ni fọ́lọ́run. So period tó fún wa pé ká fi sinmi lẹ̀ ní àtọ̀la, but mo ń tọrọ àyè kan tẹ̀ fún mi ní 1 week leave tọ́lọ́ máa ní kó work ní next week, so that àwọn èèyàn máa lè ráyè attend sí so many things tó yẹ kí n ti ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, má bínú sí mi ẹ̀yin ènìyàn mi. Tó a fẹ́ wọnú agbámi ètò níwàyí. Ara àwọn kùdìẹ̀kùdìẹ̀ kan tó ṣẹlẹ̀ last week ẹ̀rín kan pa mí ni. You are stupid, I'm not stupid. Bí you are a fool dẹ̀ ni, you are a fool, I'm not a fool. Kí ni yẹn pa mí lẹ́rìn gan. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ náà, ọ̀rọ̀ wà lórí ẹ̀ tá a máa sọ.
ọ̀rọ̀ pàtàkì a fẹ́ káwọn yẹn wá mọ̀ pé àwọn ará bí ò mú ìrìn àjò yẹn ní kékeré pẹ̀lú wa. Ṣe rí látilẹ̀ ìran mẹ́ta ló méjọ̀ ní Nàìjíríà, ìran mẹ́rin, ṣùgbọ́n àwa fúnra wa mẹ́ta la máa ń pè torí pé ká má ba yàn wá jẹ. Àwọn fúnra wọn ti dàpọ̀, wọn ti sọ́dọ̀ ẹyọ kan, ìyẹn ni Haúsá Fúlàní. Kò sí nǹkan tí ń jẹ́ Haúsá mọ́, kò sí nǹkan tí ń jẹ́ Haúsá, Fúlàní ni gbogbo wọn. Ṣé wàá rí ibi tí kinní yẹn le dé? Àwọn amú àwọn sátánà náà odidi kan náà fi wá sí tẹ̀tẹ̀lẹ̀, but everybody mọ̀ pé méjì ni wá nítorí àwọn ará bí òkè ọ̀hún lọ́jọ́ òun ṣe sí méjì. So sátánà wá pín sí méjì. Even àwọn ẹ̀yà yòókù ní sátánà tó jẹ́ South South, wọ́n prefer ká bá Yorùbá lọ ju kí wọ́n bá ẹ̀yà kejì lọ nítorí ìṣọwọ́ já wọn àti èrò wọn. Bọ́lọ̀ ṣe máa ń tó nǹkan, gbogbo ayé ló mọ̀ pé Yorùbá dá dúró ni, àfara tí ẹnì kankan, àfi tó yóò bá fara tì wá. Bọ́lọ̀ ṣe dáràn Yorùbá nù. Gbogbo wọn lórílẹ̀‐èdè sì mọ̀ pé ibi tí Yorùbá ò bá ti sí, ibẹ̀ kì í dùn. Wọ́n mọ̀ dáadáa tó clear. Tẹ́ ẹ bá sì ń wá ìdùnnú lórílẹ̀‐èdè yìí pé ẹ fẹ́ lọ fúnra yín ní ìgbádùn àti ìdùnnú, ilẹ̀ Yorùbá lẹ́wà, kò sílùú tó ní lórí sọ́ọ̀lì Nàìjíríà. Ibi ní ìgbádùn Nàìjíríà wà, ọ̀dọ̀ wa ń bí nìdùnnú orílẹ̀‐èdè yìí wà. Ilẹ̀ Yorùbá lẹ́tì rí ìfọ̀kànbalẹ̀. Tẹ́ ẹ bá wá sí Nàìjíríà pé ẹ fẹ́ wá enjoy ara yín, gbogbo ẹ tó fẹ́ ṣàtìpọ̀ wá sí Nàìjíríà pé ó fẹ́ lọ gbádùn ara rẹ̀, ibi tẹ́ ti lè gbádùn ara yín ilẹ̀ Yorùbá ni. Èyí tó bá ti yẹ lẹ́yìn ilẹ̀ Yorùbá, ẹ gbàgbé, kò sí gbádùn mọ́. Látọ̀dọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ láti ìlú Ìlọrin títí dé Ngúrú níwájú Kánò lọ́hùn, làwọn tí ń ṣètò ṣẹ̀ríà, òfin ṣẹ̀ríà ń bẹ nínú ìrìn àjò wọn. Ìlọrin gan ò fi gbogbo ara ṣe ṣẹ̀ríà nítorí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tó wà ń bẹ̀. At least nílùú Ìlọrin nìkan, a ní 95% àwọn èèyàn ní ń sọ èdè Yorùbá yìí lẹ́nu. 95%. Ẹni bá fẹ́ jà mí níyàn kó bóde ní sọ èdè Yorùbá lẹ́nu. Ẹlòmíì gan tí ń padà rẹ̀ níran mi ò lédè tí ń sọ jèdè Yorùbá lọ. Ẹlòmíì padà rẹ̀ Fúlàní kò gbọ́ Yorùbá ló gbọ́. Ẹlòmíì padà rẹ̀ ní Gàmbàrí kò gbọ́ Gàmbàrí ń, Yorùbá ló gbọ́, tí ń bẹ lù Ìlọrin. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ ńkọ́ là ń lọ. Gbé tá a lọ rèé. Nínú ìrìn àjò tá a wá ń dárúkọ yìí, ìkẹ́kẹ́ ṣẹlẹ̀ láàrin Minister of FCT Nyesom Wike ní last week láàrin àwọn àti ọmọ ológun kan. Ṣé rí àwọn èèyàn wa ọ̀tẹ̀ kì í jẹ́ ká rójú tu ibi tá a ń lọ bọ̀rọ̀. Torí ẹ̀ lèmi ṣe gbé kàn nìyí kalẹ̀. Àwọn èèyàn máa ń gbàgbé ibi tí wọ́n ti ń bọ̀ tọ́rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ níbì kan. Ẹ jẹ́ á gbà pé ìṣọwọ́síjọba bàbá Bọ́lá Ahmed Tinubu àti àwọn sọ̀ǹgbé wọn ò ní èrò rere fórílẹ̀-èdè yìí, gbogbo wa gbà. Ẹ jẹ́ á gbà pé ìjọba wọn kì í ṣe ìjọba mẹ̀kúnnù. Ẹ jẹ́ á gbà pé ìjọba wọn kì í ṣe ìjọba tó mọ́dùnú dání. Ẹ jẹ́ á gbà pé ìjọba àpáyé kékeré ni bàbá Bọ́lá Ahmed Tinubu ń rọ̀nù lọ́wọ́ lórílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n sọ́là juwá lè dé kéèyàn wá máa fojú egbò tẹ́lẹ̀ ni. Ọ̀làjú ò gbọ́dọ̀ débẹ̀ débi táwa máa fojú egbò tẹ́lẹ̀. Mò ń bọ̀. Ọ̀rọ̀ pọ̀ nínú mi gan lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn. Àwọn èèyàn wa ò kì í kíyèsára. Látijọ́ aláyé ti jáyé mo ti sọ láìmọye ìgbà lórí ìkànnì yìí.
ní àwọn ìran Fúlàní ní wọn èyí tí láti máa ń disrespect ẹ̀yà yòókù lórílẹ̀‐èdè yìí. Wọ́n máa ń díẹ̀ àwọn èèyàn gan bìlíìfù pé kò sí tẹ́ ṣe fún mi. Màá mú fídíò méjì wá tẹ́rì pé similarity wà ń bẹ̀ and body language bẹ̀ onífẹ́kẹ́ lọ George lẹ́fẹ̀ẹ́ mọ ọmọ tá a bá kọ́ léere tó gbẹ̀kọ́ àti eléyìí tí ò ní gbẹ̀kọ́ láéláé nítorí ìran tó ti jáde. Bọ̀ mo rí ibi táwọn èèyàn tò sí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló tò sẹ́yìn ọmọ sọ́jà yẹn nítorí pé ń bú Nyesom Wike. Ṣùgbọ́n ṣé Nyesom Wike jẹ̀bi? Gbogbo yín pátá lẹ mọ̀ pé Wike ò jẹ̀bi. Gbogbo yín pátá lẹ mọ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà ò lódodo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ti tò sẹ́yìn sọ́jà ń a jẹ́ pé kankan náà lẹ́yìn àtijọba orílẹ̀-èdè yìí kò sí yàtọ̀ tẹ́ fi yàtọ̀ sí wọn. Kò sí yàtọ̀ ọ̀nù ẹni tó mọ̀bẹ tí ń dùn yẹn tí ń ṣe bísí mi láì. Ìwọ tó bá ti tò sẹ́yìn sọ́jà tí ń bú Nyesom Wike kò sí yàtọ̀ láàrin yín. Èrò yín àti èrò ìjọba orílẹ̀-èdè yìí ìkankan náà ni. Ìwà tẹ́ ẹ wù tẹ́ ẹ fi gbé Nyesom Wike fún sọ́jà. Irú ìwà yẹn náà ló mú Boko Haram máa dún àwọn èèyàn máa ṣe bísí mi láì. Allahu Akbar kí wọ́n tó dúnyàn. Ẹ kì í consider fact. Ẹ rí òdodo ọ̀rọ̀ bí n tó pàtàkì. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ó jáde fún mi ṣùgbọ́n mo fẹ́ kẹ́kọ̀ọ́ nù tí mo fẹ́ sọ ní. Èmi ò ní ẹ má jáde fún mi ṣùgbọ́n ẹ listen sí tí mo fẹ́ sọ kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Màá ṣàfihàn àwọn àfihàn fídíò kan tẹ́ẹ̀rí fact ń bẹ̀. Ìjọba sọ pé ilẹ̀ yìí acquisition ni nítorí pé ilẹ̀ tẹ́ tá a dúró lé lórí yìí o a fẹ́ lò ó fún nǹkan báyìí. Ṣùgbọ́n àwọn èèyàn tó ní ọwọ́ agbára nígbà tí ìjọba ò tí ì dọ́wọ́ ìjọba ilé tó wà bẹ́ẹ̀ lénìí wọ́n ti pín àwọn ilẹ̀ yẹn mọ́ra wọn lọ́wọ́. Ìpín mọ́wọ́ ni. Wọ́n wá tàtàtùpò wọ́n ta ilẹ̀ yẹn fáwọn míì. Ìjọba wá síwèé kan pé ilẹ̀ tẹ́ ń kọ́ nǹkan lé lórí yìí ilẹ̀ tí pílánì wà lórí ẹ̀ ní pé nǹkan báyìí la fẹ́ fi ṣe faraàlú. Ìwọ kan torí pé ọwọ́ àánú aṣọ ológun ọwọ́ ń lu agbára pé kò sẹ́ni tó lè mú ọ. Ibi tí àwọn tí ń tò sẹ́yìn sọ́jà ti jẹ̀bi nìyẹn o. Ó túmọ̀ sí pé gbogbo wa pátá láàlódodo àìṣe ẹni tó lódodo ọ̀rọ̀ àṣetán àti yípadà nínú ká máa purọ́ ká fi rọ́ lògbà. Èmi ò ní parọ́ fún yín láyé mi ò ní tàyàn jẹ. Tí ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu ò bá ṣe dáadáa nbìkan èmi ó sọ kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ òpin ẹ̀ kí wọ́n á pa mí. Kò jọjú. Bọ́ tí ó bá kù díẹ̀ káàtó náà faraàlú ẹja sọ faraàlú àwọn bí tẹ́ ẹ lọ tò sí yẹn wrong side ni. Ẹ̀wọ̀n á jẹ́ kó rí wọn máa wú nígbà tí wọ́n ṣe dáadáa níwọ̀n wọn ṣe dáadáa. Ara àwọn tí yan orílẹ̀-èdè jẹ débi tó dé dúró ilé ni àwọn náà lẹ́ ń gbèsè lẹ́yìn lẹ́yìn sọ pé ó ṣe dáadáa ẹ̀ ń fọwọ́ wúrí ẹ̀ fi mú wọn. Mo tó rí wọn tó grant wọn fún láwọ́ọ̀dù. Àwọn tó fún wọn láwọ́ọ̀dù yẹn ó yẹ kéèyàn yàgò fún àwọn ẹ̀yà yẹn nílé ayé pátápátá torí nǹkan tó da ọ̀dẹ tọwọ́ wọn jáde èèyàn ṣàbúrú ẹ̀ ń fún láwọ́ọ̀dù fún kínní. Má ṣàfihàn àwọn kankan tẹ́ ẹ mọ̀ torí ẹ̀ Yorùbá máa sọ̀rọ̀ kan wọ́n ní lọ́ra wọ́n ní yára gbọ́rọ̀ lọ́ra láti fèsì kọ́ mọ́ bá ṣe èsì fọ̀. Wọ́n sì máa ń sọ kankan tí wọ́n bá ń bí ọ má decide. Tínú rẹ bá ṣe ń dùn náà má decide. tó decision méjì tó bá take láàrin ìgbésẹ̀ méjèèjì yẹn wrong decision ló máa jẹ́ ní life. Torí ẹ̀ la ṣe máa ń wọ̀n àwọn èèyàn. Òdodo ọ̀rọ̀ kò cheap rárá, wọ́n gan. Ṣùgbọ́n àwọn bá èèyàn tó bá lè sọ àwọn náà láàmà pèlè èèyàn. Torí tí ò bá sí òdodo ọ̀rọ̀ mọ́ ìlú ò ní gún.
àṣírí mo gé fún yẹn òun ló já wà lọ́kùnkùn rí bíríbírí táwa dé ní òun ló já wà lọ́kùnkùn táwa bíríbírí dé ní màá fi nǹkan kan hàn yín lórí ìkànnì yìí ẹ wo bọ́mọkùnrin yẹn ṣe kọ́kọ́ àtàkì Nyesom Wike. It doesn't matter. It doesn't matter. All that matters. I'm an offside. Take to orders. So what? You had a who? Than me. So I'm an offside. Take to orders. To that you take the camera. Star General. Okay. I can't say no. That means You can never develop this property. I will not allow it. No problem, sir. I'm only acting on my orders. orders. If you want to kill everybody, kill everybody. We will not kill you. Anybody, Cannot. Sir. We will not. We will not kill anybody. Sir. You put yourself in trouble. We will not. My friend, you see? What is that? You cannot shut me up. No, you cannot shut me up. You are my senior. You cannot even talk when I'm talking. Because I have to reach you. You're exaggerating. I'll be talking and policemen will be talking. You are taking with us. You don't have any video. I'm not to carry security to intimidate. Ṣé ìtàkùrọ̀sọ tó wáyé láàrin àwọn méjèèjì ẹ rí ìbéèrè tí Nyesom Wike ń béèrè lọ́wọ́ ẹ wo bó ṣe handle kéèsì yẹn ẹ wo ohun tó ṣẹlẹ̀ láàrin Sanwó-Olú àti sọ́jà kan ní yá 2020 nígbà kòrò ẹ wò yẹn. Can you call your superior in Abuja and tell them that the governor is here and I'm the chief security officer and that you don't have any business being in my state right now and that I want you to disengage forthwith from here? Thank you very much, sir. Your Excellency, sir. I'm not here on my own orders. That's why I'm asking you to make a phone call and tell them, your superior, that I'm here, standing in front of you. Make that phone call. Thank you, sir. I'm here on instruction of the Inspector General of Police to the AGF, sir. And that is why I'm here. I'm too small or too low to call them. Your Excellency, sir, with due respect, sir, you can call them directly, sir. So that they will ask us to leave. So Inspector General of Police asked you to come. I'm here on instruction of Inspector General of Police to the AGF, Attorney General of the Federation. I have spoken to the Attorney General at this moment, okay. so he's not aware that you are here. Well, we're expecting the call that we should disengage. That's what I'm saying to you. Yes, sir. Because when I make the phone call, it will be tougher. If you can call and say that the governor is here in front of you, what should you do? It is not my duty to call because I'm too low to do that, sir. Okay. If you call... So where are your men? My men are here. They are all over the estate, sir. How many men do you have here? I have several of them, sir. No, what number? I cannot precisely tell you the number. So now, even sir. if anything happens to your men, you don't even know the number of men? I know the number of my men I have here. So what is the number? We sought for some other people to join us now. What is the number that you have here? I'm sorry, sir. Your Excellency. So you cannot even do an head count of the number you For the brought? security purpose, I cannot say this is the figure, sir. So you don't know the number of men? I know the number, but for security purpose, I cannot say this is the figure, sir. So you know I'm the one talking to you? Yes, you sir. You're an assistant, what is you? I'm a chief superintendent of police. Oh, CSP? Yes, sir. Okay, right. So pressmen, don't worry. I'll make 2 phone calls, right? One to the Inspector General of Police and one to the Attorney General of Police. Sorry, Attorney Inspector of the Federation. I have spoken with him this morning and he says he knows nothing about the fact that they are still here. Very illegal operation. They have absolutely nothing, and I'm the chief security of the state. Not even with the Inspector General wrote me, and before I said Jack Robinson, his men are here. They are not from the Lagos State Police Command, like you have said, right? They are not from Lagos State Police Command. It says it's coming from Abuja, and I don't know what other interest do they have beyond just keeping peace of the country. This is not an expectation that I will expect for them to keep peace, because they don't have any business here at all. The case is between the state government and I'm this governor standing in front of you, not with my residents. These are my residents that have been properly. They do not have anything against them. Your Excellency, there is a particular letter. There is a letter submitted to your office, and I have the copy here. You have said, and the Commissioner of Police, Lagos State Command. I have since written back to your Inspector General of Police. The same letter you are talking about. Yes, I have the copy. I have since written back. If your boss hasn't given you, I have since written back to him on that letter you have Thank you, sir. So you have one leg, you don't have the other leg. And that's why I'm asking how many men you have it. You say you don't know. I know the number. But for security purposes, I will not say it. And I'm asking Thank you, sir. And I've asked you that you should make a phone call. You refuse to make a phone call. I will make the phone call, right? And I'm sure they'll give you the order. Thank you, sir. Why I'm asking you to know your men is that I want to be sure that every man you brought into this estate, you can account for and you can take them out of this place before we have a complete breakdown of law and order.
and you'll be taken responsible for it. Thank you, sir. Full responsibility you'll be taken for it. Thank you, sir. Gentlemen, give me 5 minutes. I'll make those 2 phone calls. mo rí pé ẹ ti mọ̀ yàtọ̀ láàrin méjèèjì, ẹni tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ àtẹni tí wọ́n ò kọ́ lẹ́kọ̀ọ́. Tí ẹ bá rí Fúlàní, mò ń bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, wọn kì í bẹ̀rù èèyàn. Fún ara wa ti rí wọn láìmọye gbà tọmọ kékeré kan léje tí wọ́n mú nínú oko. Àwọn gidi gan kú bíi 4 wọn ní tarogéètì pété ni ó ní ọmọ aláàjì ní òkè bẹ̀yẹn ni kò bẹ̀rù wọn. Fúlàní tí ò jọ ọmọdún 11 sí 12 lọ. Ọdẹ ní géńdé 4 wọ́n dẹ̀ ń kọ́ ẹ̀ṣẹ̀ pété lórí kan kó mọ̀ lójú ajẹ́ nínú igbó. Ẹ lọ gbọ́ bọ́mọ yẹn ṣe ń dáhùn, kò bẹ̀rù. Ẹ sọ fún ọmọ ọmọ aláàjì lókè lọ́hùn ni kò bẹ̀rù. Bí wọ́n ṣe tírẹ́nì wọn nù, wọ́n jẹ́ oyé wọn páwọn náà nílùú yìí. Òun ló jẹ́ kí wọ́n misbehave bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí sọ́jà yìí fi ń sọ̀rọ̀ kìí ṣe torí pé jẹ́ sọ́jà. Ó ń sọ ní sọ pé Fúlàní lòun kò sí ti wíkẹ́ fún un ṣe. Ẹ mọ mí ní body language yẹn ni. Ìtí mo fẹ́ kẹ́ lọ wò dáadáa nìyẹn o, tẹ́yìn ọ̀yàn tẹ́yìn understand. Gbogbo ẹni tó gbèsè yìí sọ́jà pátá ẹ̀yìn ẹ̀rọ lẹ gbèsè. Ẹ já gbà pé wíkẹ́ wèrè ni kò gbádùn. Ẹ já gbà pé wíkẹ́ èèyàn burúkú ni torí inú ìjọba burúkú ló wà. But ṣó wá lè bú kéèyàn ródòdó ọ̀rọ̀ kó má lè sọ ni. Nǹkan tí ń dún èmi nìyẹn pẹ̀lú ọ̀rọ̀ yẹn táwọn èèyàn kọ̀ tí wọn ò fẹ́ sòdodo ọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tó ẹ gbọ́ ìtàkùrọ̀sọ tó wáyé ní channels láàrin àwọn ẹnìkan àtẹnìkan àtàwọn dọ́kúmẹ̀ntì tí wọ́n fi ń bá kìlẹ̀ yẹn up. Ẹ gbọ́. We got to that sorry pass yesterday because of the way we operate in this country. No, zero attitude to compliance. That is what we are, and it is painful. I saw the military, the army officer yesterday telling us that he was acting on an order, and I've also read online that a military man should obey the last order and order. And I've asked myself, which order? Like the minister also asked yesterday, you obey order, yes, but that order has to be lawful. The order has to be reasonable. For instance, if I am a military officer and my superior give me an order to go and shoot somebody, or let's say my boss give me an order to go and let me use this word, rape my daughter, will I obey the order because the order is coming from my superior? Or somebody because somebody is dragging a girlfriend with my superior, and that superior now see the person dragging girlfriend with him walking on the street, and he say, hey, shoot this person. Because it is an order, I should obey it. Because it is an order, a military men should go and mount guard in a public building under construction. That is the issue here. Building under construction. Military men had to be sent to go and mount guard. Military men that was posted to the former chief of naval staff, Vice Admiral Awad Gambo, as his personal security details to secure him, to guard him, to protect him. He now chooses to make himself vulnerable and send those people on an errand. It's like somebody now here. I have security details to protect me here, and I now choose to send them to Gwagwalada to go and be protecting my property that is under construction. I don't seem to get it. Now let's go back to how we got to that level. That particular. So kò ní jù báyìí lọ. Ṣókí báyìí náà lọ bí oge. Tẹ́tùn wọn padà tún rí wa lágbára lọ́wọ́ Ọlọ́run lórí àkọ́tún ètò míì. Èyí ni a fi àdàgbàrọ̀ ètò sí ọ̀rọ̀ sí. Èmi tí yín tòótọ́, Bàbá Àṣà.